ẹ kúlẹ̀ ẹ̀yìn ara alẹ́ orúkọ tèmi ni Folúkẹ́ Daramọ́lá Aya Sanako. Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri, mo kí yín kú ọdún, a kú ọdún, a kú ìyẹ̀dùn, èmi á ṣe púpọ̀ ẹ̀ o. Ọdún ò ní mú ìkọ̀kọ̀ lára wa lọ, a máa lò nínú ayọ̀ àti àlàáfíà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Folúkẹ́ Daramọ́lá Aya Sanako. Ẹ máa wo BC Ológe kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń ṣoge. Don't touch that.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.